ológun orí ń fi ṣe ó ń ṣoríire nínú ìlú yẹn sẹni tó fẹ kó fẹ dira sílẹ tó lọ ń rí ṣe ní ìbàdàn lọlọrun kẹ ẹ tómi ni abẹni tó kúrò nílọrin tó lọ ń rí ṣe lẹkọọ ṣóhun lọlọrun kẹ ẹ tómi ni kándóso ìró ńlá ẹdá àyọmọ. Ladies and gentlemen, Otumba Wasiu Alabi Pasuma Arabambitu. Arabambitu. You are welcome to the show. Eje ko raye lo joko, eje ko raye lo joko. Otumba Wasiu Alabi Pasuma Arabambi the second. You are welcome to the show. Boys on stage, please. Asiko ti to eyan tare mu dode onijo e ma kare elere ni wa abinu aye olorin onba begunla ara o baba shafiatu wadagba wa ni un tagba ni ojare oko idara ni montalayi wadagba wa ni un tagba ni ojare alala o domo ayo ere ere la o fomo ayo se kado so domo ayo ere la o fomo ayo se what do why the omo oko ere la o fomo ayo se omo ko nilu America are na ko mo ayo o se omo ko nilu lodo o are na ko mo ayo o se ipo temi are mu mi sele so o are na ko mo ayo o se fi wa la o do mo ayo are la fo ma yo o se kama ma boro iji baba ro fiya awon si ti bibu lo pala omi de kunle won pe popo olorin nigeria pata se begun ni bajo re ori a ma ya won tokun adekunle ogo yoruba se fi udekunle ogo nigeria jejesi ogo lu egba ala omi bado so awon laba laba won gba o gbogbo won tu ya ya won tu yeye àwọn nọ́rẹ́bù wọn pọ̀ jamburata ìkúnlẹ̀ tẹ̀sàkó ọ̀tọ̀ọ̀tọ̀ kí ìlú gbogbo wọn náà gbà ó wọn tú yáyá wọn tú yáyá ọpẹ́ lọ́wọ́ sí ti ìbíìbù gbogbo olórin náà péjú sí ibi rẹ̀mí àlùkò bẹ́ni mi èmi àbínú wáyé sẹlẹ̀ ṣan ọmọ oníhùnkan èmi àbínú wáyé ọmọ oníhùnkan làjọ ṣe o ààrẹ mú wádé mi sẹlẹ̀ ṣan mi jamaica ń bẹ ní mi fọlọ́mọ pé lando máa gbogbo alápẹ́jù jíbọ́ lọ́bẹ̀ níbí alabi mi pasu maa ya jibola ogun sọla musini nbẹ nibi ala ọka do oso lo pe wajo ala la o dọmọ ayo are la fọ ma yo o se eko nikunle nbẹ nibi.
ko ni kule oba ka ma fa tayi nbe ni bi olowo de me ni bi baba banaji mu ni ko wo ti de bi awon lamba lamba awon bolo jara kado so do mo ayo are la po mo ayo se ijo la sayide yo mo mu bi emi ti da pere re Epe mi ero mo, epe mi ara lafia, epe mi ara mi gigun pelu idera, arogun masa kini mo se fa lohun to pon mi le, kini kini a isola. Isola rengun gori gori gudu gudu aki konju isola sayi di lokunrin ogun ojumo koyin de kan sa kan ro kan jile kan o gbere mi de Oh, pere mi dode onisola o, mo pere mi de mo tunde o, sa fe jo ma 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 gwa, ah ah, o tun ba la bi o, ji ba la ba suma, isola ma lo pere to nki e o, e to ju wa la o se fi wo ba ba de kule. Tata lu kore mi se yo Tata ala ji ji mo Jim la da re go mi o yo bit ma sa re go Ma jeng ba pe promoter mi o We pe the promotion E ba mi ki po po won bit ma sa re go Anabi O mi pa lenu won di toro pe ni le ya di don Ito pe ni le ya di gun Egun pe ni le o so gbogbo lo da Sayi di shari ta bare du oro la roju Ija oni to ni le boro eje asa ye jeje Ati wi pe Sinu ba ti toju agba afaje mura agba ye la ba ti o Jembele kwa bo si ti wa ba po le bu ni se fo pe mura ka ma ba de re yin o Isola ma wi ma wi ki ma ma yi po wi o Sora ole busi bi aba se we Sheri ba wi le ni o Ole ma se so mo lola tomorrow Mr. Lati Egbo ki lo le fote ki lo le fe funo Lagwa ja jo ma se me du ja ko da Oruko to un kaduku lo le gura e se nko Egbo ta lo je gura e ni Judasi Oro ba o de wa to ja ka le ku papara wa Ala mi mi basma yaga gudu gudu ake konju Ala mi mi basma osuba lojo so ni o adupe ara la yo Ala mi mi basma